Ẹgbẹ́ba mi kí aleluya o, aleluya. Ìdí ọpẹ́ mi sí Ọlọ́run ni wípé Ọlọ́run ṣe mú gbogbo nínú ayé mi o. Torí wípé kíni, mo ti ń wá bí ìbáyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ nígbà tí mo wá bí ńdọ́kan tí mo ṣubú láwọn ọmọ mi pé ó ti jìnà jù kí n má yé wà. Àmọ́ nígbà tí mo dẹ̀ tún rí orí ọ̀fẹ́ yìí pé mo ti gbádùn díẹ̀ ni mo bá tún fi ń wá bí ìbáyìí. Àmọ́ nígbà tí mo wá tí mo tún wá bí kí ó tó di pé mo wá bí gbogbo ara mi tó bá ti ń gbóná báyìí. Gbígbóná ara yẹn mi ò ní lè dìde. Ara mi á dẹ̀ ti gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Tara mi bá ti gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, máa mú omi, máa dà sí ara, máa mú omi ọmọlẹ́wà yẹn. Máa wá mú, máa wá dà sí gbogbo ara mi. Máa wá da omi ọmọlẹ́wà yẹn sínú kí n máa ti aṣọ bọ̀. Máa ró mọ́ ara mi. Nígbà tí ó bá fi tó bí ìṣẹ́jú mẹ́wàá, aṣọ yìí àti tún gbẹ, máa tún wá mú aṣọ, máa tún tẹ́lẹ̀, máa tún da omi sí, máa tún mú omi míì, máa tún dà sára, máa wá máa mú omi yẹn, máa máa mú omi yẹn. Bí mo ṣe mú omi yẹn bẹ́ẹ̀ máa tọ̀, mo ṣe mú omi yẹn bẹ́ẹ̀ máa tọ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ara gbígbóná, ara títa yẹn, Ọlọ́run ti ká kúrò nínú ayé mi. Mo dúpẹ́ Ọlọ́run ṣe. Ẹ pàtọ́ fún Jésù náà yé màmá wa. Ẹ dẹ̀ pàtọ́ tó dáa fún Jésù yìí. Amen. Our mother said she comes from far away and she have this hotness in her body and also scotch. But she also used the prayer water. Oftentimes she uses this prayer water, after 10 minutes this disappear. But since she has started using it, this hotness has disappeared and the dehydration also has also stopped. Praise God! Modupe lowo Olorun alaye ito sanu fun mi ti o je ki gbogbo ti o je ki so ijo Olorun ti o je ki so sinu banuje ti o je ki oruko Olorun ko di soro di si fun awon iranse Olorun fun ijo yi latara idile mi. Modupe lowo Olorun ti o je ki department kan ma dawo ibanuje fun kan ma bo bata fo se nana mi ogo ni fun oruko Olorun la. Modupe lowo Olorun ni ojo Monday iyawo mo mi so onda ina ni kuku bo se mu isana bo se sa isana para bayi to sa isana se ni isana se lo lota sinu keg petrol ese kese kini e de gba nu be o bu jade gba mu bo se bu jade bo awa to na ma gbe bayi pe ko n fi owo gbe kini e bayi enu ona to ma gba jade gangan lo so si so kini e gba na mo gbogbo enu ona mo gbogbo ile imi ile keji papa gan yen gan tin ku eru won tin jade the next door to them awon yen papa gan gidi ina tin mu gbogbo cousin won so mo dupe lowo Olorun laarin ina yen gan awon mo mejeji awon kekeke si ma ko wa laarin ina yen lo gbe awon won yen jade to Olorun de da gbogbo won to de ko won jo ko je kina pa won lara Olorun to sise ninu aye ise dragmensa katabenigo ohun lo sise ninu dile mi to pa mi lerin ayo mo tun dupe lowo Olorun eya iru ekan na ti sele ti omo mi kan to je pe nu ikun omi yen de bi bayi fun omo ekeke lo so fun pe we have Jesus let's move forward ton de wonu aarin agba mi omi to je pe de bi bayi fun to je pe ga si o de gbe won lo mo dupe lowo Olorun fun abo Olorun lori dile mi ase anu Olorun to je pe o ta yo mi mo bi mo se le so ogo ni fun ko Olorun la. Ẹ dẹ̀ já pàtó tó da fún bàbá yìí. Amen. Amen. Our mom is appreciating God for God saving her son from fire outbreak, the daughter-in-law, and also from flood. That the fire caught the whole house with small baby inside the house. But to God be the glory, none of the people that were affected were destroyed by this fire. For what God have done in her life, ẹ jẹ́ ká pàtó fún bàbá yìí lẹ́ẹ̀kan sí. Praise the Lord. Oyin ma ni Jesu o, o ma dun. O dun pipo o, iwo to ba ma Jesu ko tete ma latoni lo o. Ko ma tele. Mo dupe lowo Olorun, oba awon oba, olori aye oba taari taari se owo re. Mo dupe lori omo mi kan. O fe bimo. O ti n wa omo yen ti pe to ba loyun a baje. Ngba to dijo kan ba mu wa bi bayi. O ti e fe wa njo yen. Na ba ni won fe se program. A ba se ni baba ba ni ka ma so pe Jesu o se Jesu o se le mi yen ba de fowo to mi nigba ya pe ki n dide ki n lo gbe omo mi fun n ba de dide o joko legba mi mo ni gbo omo re to ba de wo mi o ni se kese pe ya yi awada yin ti po ju mo ni gba me o si gba lo ba mo ti se bayi mo ni gbe mara o de gbe mara la ba fi pari program la ba kuro mi gba ta de o ti e mo ṣùgbọ́n mo mọ̀ pé ìyanu ni so oṣù yẹn kò sáàmù jẹ sọ ṣùgbọ́n sátani ó gbógun ṣùgbọ́n Ọlọ́run bá ayọ̀ sátani kẹnu ayé mi ó ṣàtúnlóyún mi ọsibítù ibi tó wà ń lọ ó ní wá sọ fóun ní oṣù tó kọjá wípé wọ́n mọ̀ máa sọ pléṣàn fóun ní mo ní láéláé mo ní kì í ṣe tèmi
mo ni mi o fi up lesser bi yin mo di wa no de ni fi bi omo yin mo ni layo lo ma bi lo ba sa ku lo sibitu yen lo ba tun lo si hospital bo mi ngba to tun de be iyan ba ni ah aunty bawo de ni o ni dada nu ni enso ko won te si yin iyan o ni o ma ti de to ni o ni sugbon ista ni omo yin sa si o pe se ma pe kini bayi la won ma se o ni to n sa fun ni o ni hospital general si na ni yen awon la ma se o lo ti di dandan o mba de lo ba ni lo ba pe mi nurse yen ba pe mi pe ki n wa mba de lo ba mo ni kin lo sele o ni ma mo ni nkan bayi di awon ma se mo ni mi ma we o mo ni su ma gbo mo ma pe jesus wa ni ibi ise re mo ni jesus alagba wi eda ni so mo ba kuro nbe ngba to di pe ago mesan mo sa aburu e sa wa nbe aburu e ngbadua won ba ni mba jaside mba tun wa mba tun jade mba tun wa so sibitu yen ni mo ba pe daddy won ni daddy ti so mommy nko won ni a ti so sister kan ba da mi lohun pe kin lo sele pe source ibo mu wa mu ni source bi bayi na ni pe a se program lana yen jo timo mo di omo mi kan lo fe bi mo ni salako bi mi bo ni be ni o ni kin so pe jesus o se kin lo gbe phone fun o sa fun ni prayer to ma se ko pe re emi ba tun lo le won ni omo yen wa so wi pe ti agba ti olodun ba wa ni odo ohun lo to pe ago merin oru ni daji lo ma bi mo yen sugbon to ba ti ku o lago merin a je pe jesus o si lodo omo ni yen ngbo si ku ago merin ku seju meji bi o se bi omo yen layo ati alaafia bi ni e ba bi ni olodun logo e de ja pato to da fun baba yi ati to da fun baba yi o amen. Our mother is appreciating God for what God did for our daughter-in-law, that she delivers safely, that she has many miscarriages, but to God be the glory, the last program she came here, our mother was touched by the Spirit of God, inspired, and she went to her and said, receive your baby. And the lady was even like, ah, mommy, you started your joke again. But with faith, she did, and which God gave her. But during the pregnancy, she saw a series of problems and even want to lead to operation. But she uttered a word in a faith that if truly God is with her, that God should deliver her. And God did it, what? Deliver us safely. For God have done again. Let us shout, thank you, Jesus. Praise the Lord. Praise the living God. Eba mi yin Oluwa logo. Mo dupe lori omo mi kan. Lana ti Satani ti o je kin sokun lori e. Bo se ji nkan kun o se amo nigba to ma to bi wakati meji lo ni inu lo nlo ni mole lo nlo ni mole. Nya iru inu wo ni ko ti e le rin. Ba to ma ya ni mo wa fun ni emi o te so fun mi lokan pe kin fun ni omi alayo. Bo emi e se so ni mo ba gbe omi alayo bo se mu omi yen lokan bi gbogbo nkan na mi ti e mo nkan o sa bi jade gbogbo e ko ye mi o bi bo je se bi ni emi e ni kin tun fi omi yen si ijojo e mo ba tu gbogbo e si lori ati jojo bi mo se fun omo ti o le rin ti o le soro bo se dubule to sun ni yen gba to sun are baje en ti o le jeun to le ni o ba jije lo ni e bi npa un pe kin se onje fun lo je mo se o ba je onje yen are ya lo ba jije lati gba yen nkan ko se mo eri mi keji ni pe nkan kan mo tin bere lowo olohun fun odun meta amo mo dupe lowo olohun pe o se fun mi a se pe amen. Our mom is appreciating God for what God did for one of the grandchildren's day that had stomach upset, which denied the child to talk, to move, to do anything. But through the use of the prayer water, water for life, she vomited everything in him, and eventually she was, his head was also restored. Praise God. Amen. Praise the Lord. Mo dupe lowo Olorun. Olorun se iyanu la ninu idile mi. February last year, won ranse pe daddy wa lati le. Won ni won ri iran kan si won pe kon wa sile, kon wa se eto adura. Daddy wa re pe awon ke, pe laye laye, pe awon oni lo. Pe awon o lo. Eni to pe won yen ni a pe won ti so be pe eni wa. Daddy ni awon o lo. Won se wa bere si pe mi niyan, mommy. E gbo pon ni ki daddy wa se e gbo bayi pe je kon ma bo amuni daddy o nse omode daddy emi kon lo de control daddy ton ti ni won o wa na niyan mo se bere si pe mi niyan mo wa so fun omo won mommy Daniel bo se so pe daddy won o lo o pe
to ba ti pe Olorun ta won nsin pe ko ba mo da ma jemu pe o ma siku ojiji pe to ba ti ede je ko ta siku loju Olorun pe ese Jesu ni baba won ma pa ni rin ajo esi pe kon wa ri baba kon se wa ri baba niyan mi wa won ni baba o se no rerin pe ete ni mo dupe lowo Olorun tolorun o je ki ete satani ko mu oko mi mo dupe lowo Olorun lati February yen titi di asiko yi Olorun se ore nla ninu aye won mi o ni any cause won gbona odi won di hospital won in fact Olorun fun won ni alafia lati February yen Olorun wa se iyanu akotun ore nla nla Olorun se ninu ore na ni to wa leyin mi leni leni gogogan Olorun wa fi odun ayo odun ologo odun igbega o fi kun ojo ori won e ba mi so pe Jesu o se o e ja pato fun Jesu amen. Amo mi sanctifying God over her husband that she was a message was sent to him from the hometown that they saw a particular bad thing that he should come home so that prayer section can be organized for him, but he rejected going for this prayer section. Instead of death for him, he received double portion of good things, and that also shall be your portion in Jesus' name. And also God added years to our father's year. Praise the Lord. The moban kare oluwa ile asu ile amo ile asu ile amo ile asu ile amo ti moban kare oluwa ile asu ile amo mo dupe fun igbala okan mi ati gbogbo idile mi ni ikeje ewe Olorun wo mi o fi ore nla nla o fi tamilore leni leni mo tun fi odun kan Olorun tun fi kun odun mi. Praise the Lord. Amen. Our daddy said the goodness of God over his life are what? Innumerable. What about yours? Can you number them? No. And also it's appreciating God that God saved his own soul and the family, and also added years to his year. Praise the Lord. Praise the living Jesus. Akoko motor of aforiji lowo Olorun tori pe ti ye kin give testimony. Kolorun to fi emi Olorun fo owo ton mi lokan pe I must give it. Omo mi bi months in 2 months ago, but 4 days after her delivery, mo wa ni serious attack, stroke. Mo ti ma ni awon attacks lori sirisi. Mo kan dede joko mo ri pe ese mi bere si nlo, owo mi bere si nlo. Kin to mo mo ti subu sile gbogbo nkan wa nwiwo lara mi te pe mo tuturo ko la mo wa nyipo nle ki to mo ti wonu orun mi. I knew it was stroke, so for good 30 minutes we were just battling with this thing. Won kan da prayer water similar won da prayer, but mo dupe lodo Olorun pe Olorun gbogbo Olorun gbogbo Olorun o je kin ba be lo. Ah, mo dupe mi ti e mo bi se le so. Praise the Lord. Ekeji ngba ti omo mi bi omo yi o laju oju mejeji lo lepo. In fact I was surprised tori iru e o sele si mi ri, but mo sha mo fi okan mi si odo Olorun pe God, this is just too small for you, you can do it. Pelu igbagbo na dele to je pe awon kan notice pe asamode yo laju ni o nsun ni won ri pe ko su, but ko la oju yen. But mo wa dupe leni pe ah Father, I give you all the glory. Te ba ri oju omo yi so bright so clear te ni mo pe du nkan be yen se. Mo dupe pe omi alayan yen o sise fun mi. Praise the Lord. Amen. Our mom is appreciating God that immediately after 4 days after the safe delivery of our daughter, he received an attack for partial stroke, but God be the glory. A person with an attack or partial stroke could stand on her feet today. And secondly, the baby couldn't open the eyes. But to God be the glory, through the use of the prayer water and with faith with it, the baby is now brightly seen. Every blindness in your life, receive sight for it today in Jesus' name. Praise the Lord! Mo dupe Olorun pe surely the Lord is in this place. Gba ti ma kuro nle njejo oro to n wa si mi lokan ni pe those that sow in sorrow we reap in laughter, overflowing laughter. Igba ta de debi won ni ka ma rinrin, mo tu testify nipa oro yen fun baba wa ni Oluwa ton fi ka Psalm 126
mo wa dupe lowo olorun pe ki lejo yen to su revelation to olorun fi won mi loju ala the sixth day to ni ki ma se un ti o ni ki se yen iyanu oluwa sele to je pe olorun fi erin si mi ni enu no iyen ni kokko un ti mo ti nbe olorun fun pe ah o ma ni pe ko nkan bayi o ma ni si ninu ile e pe you are not out of confusion. You said the expectation of the righteous will never be cut off. My righteousness is of you. Sera re logo mo wa yin Olorun alaye logo I pe Philippians 1:6 Olorun ti tu o ti se nu aye mi pe the confidence of this thing that he has begun this good work in you we perfect it day of our Lord Jesus Christ. God has begun good work in me and is going to perfect it till the day of our Lord Jesus Christ. Every good works that God has begun in the life of every one of us said this morning, God will perfect it. Oluwa pa mi lerin mo ri ori yen Oluwa pa mi lerin mo ri erin ayo Jesus pa mi lerin mo ri erin ayo ise yanu yan do jaje monu fun mi ni oruko Jesus. Praise the Lord. Eh de pato fun Jesus na yin mama wa. Amen. Our mother said last week he received the message from the Lord. Pe awon to ba asise pe won fi ayo ekunrere ayo ru ti won pe ise ninu aye awon when our father asks us to laugh that God fulfilled this in our life that before the day break on that day that God make her laugh. What about yours? Do you laugh also? And secondly, that God perfected all that concerns her that she has been begging for a long time. Praise the Lord. Eba mi so pe Jesu o se le meta Jesu o se Jesu o se Jesu o se nitori Olorun end time se ore nla ninu aye mi ni ojo Friday mo ani virgin church bi ti mo nlo so mo ti ni loko ko mo ma lo si virgin but time ti ya o mi fi ma de time ti o ti lo o wa so fun mi pon fe ete ji lo bi se la ro ojo keji won de ni lesun ni bi se ipe o da pe anile make lati lo si virgin lale awa wo pe ka sun mo ti ma ri awon kokan si eyin seyin ninu ile yen o ma da bi pe keyan joko sinu ile keyan ko ri nkan bi ojiji koko sa blue mi ni ri nkan yen ma ko boju eyin ma wo pe kini mi o ni ri but ale ojo Friday yen ati wole sinu yara ati fe sun something around to one mo ko wo pe kin te bo si parlor kin bo si bedroom kin loto bi mo se n bo si ko de si na ni adugbo lojo yen mo se n bo si parlor ba pe kin bo si bedroom mo ma always se nkankan ma to torchlight yi gbogbo ara ogiri mi ka tori mo ma eti omo nile ati ayan mo ma pa won always kin ba ti ri won so mo wa ton ina yen kaakiri mi ri nkankan but mi mo to wonu bedroom yen pi pada bo ti mo pada bo bayi kin ton ina yen si parlor yen bayi mo ko ri kini yen ko jo bi eye igba ti mo ma wo eye yen daada o di eye adan mo wa rerin mo se wonu mo ko pada wonu yara ni mi ti kokko ji yawo mi mo wa lo gbe bible mo wa mu ikan ninu pure water mi alayo bag kan lu mo ma ngbe sile mo wa mu so o ni ike kan ti mo ma nlo fun omi alayo ti mo ma fi n wet omi alayo mo lu ike yen ni iwo mo fa bere lu ni wo mo wa da omi yen sinu ike yen mo wa bere ni won si eye yen lara eren yen fun mi eye yen fun mi ni wahala gan to like 1 hour 20 minutes kin to le ri pa ko mi o tete ba tin ba ti won omi e bayi a tu ge mi gba ona bo mi tin ma ni won omi e ba tu ge mi but nipa agbara ninu olorun omi e ba aso ti mo ma ju bayi bo e ba ni emi wa mo bi to gba mo mi ri mo je kokko ro pe o disappear ni mo wa nu palo yen mi o ri sugbon nigba ti o ma mo go nu yara pada mo fe lo sun igba to di nkan bi to ti ri emi e tun ni kin pada bo si palo kin lo gogogo nu le yan dada igba ti mo ma bo star ti mo ma wo palo mo ri eye yen be ngba to da rojo keji mu da karosin si mu de jona Jesu o se o. Amen. Our daddy is appreciating God for what God did in his life, that in the house they live they always see strange things, strange images, shadows, but to God be the glory, last Friday God helped them to kill the source of this, and which was the bat, and through the use of the prayer water. I pray every strange object and animals and personality in your homes, they shall disappear by the blood of Jesus. Praise the Lord. About a month ago, one of my church members, she was a pregnant woman,
She came to the church and then she told me that her hand, this right hand, has swelled up. So I held the hand with my right hand and I prayed for her. So when I prayed for her, that night I couldn't sleep. My hand was paining me. So it was pain. I couldn't bring it down up to my armpit. The hand was paining me. So what I did was that the following day I called her. I said, "This your hand is not ordinary. So come." So he came. I put oil in her hands and I asked her to rub it in her hands and destroy all the powers. So I prayed with her. She left. This hand kept on increasing. But last Thursday, when I came, I didn't stay here. I went up to stay. I passed the back and I climbed up. I wanted to tell Daddy that this problem of my member, I don't know how to go about it. But I felt within me that I should buy a bag of the water. So I bought the bag of the water and I took it. I dropped it on my altar. So when I dropped it on my altar, in the evening when she came, I said, "Take 5 sachets of this water and then drink one. And when you drink and it remains small, use it as if you are bathing the hand." Lo and behold, on Friday morning, he came, he said, "The hand that has swelled up has gone." Praise God. I really thank God and I give glory to God that what the oil could not do and my presence could not do, the water did it. Hallelujah. Hey, the pato to da fun Jesu yi. Amen. E je fidi mule pe baba so pe Oluwa busi agbara mi ju ona melo lo. Meje lona meje. Oluwa si fidi re mule pe ohun ti ororo o le se, ohun ti adura awon o le se, po mi iye o se ninu aya laboyun kan ninu ijo awon ti owo re wu ta n gbadura fun. Leyin ta n gbadura fun eni towo wu tan, owo to wu na o mu awon na. Sugbon nigba ton wa si ilojobo to koja won ra omi dani. Won fun alaboyun yin mu ni ojo keji re o owo to ti wu fun aimoye ojo o se kini o pora ninu aye re awon na gba alafia alafia olorun yo ba aye wa. Praise the Lord. Mo dupe olorun fin gba lokun mi ati idile mi. Mo le dupe lo olorun fun ohun ti olorun se ninu idile mi. O wa pun pe iyawo mi o lo sipo iloyun omo alakoko ta ko bi operation la fi bi. So igba ti o wa tun ni oyun keji yen, so ta lo ri awon doctor won ni pe ka ma mura sile pe you know ka ma ye ko je pe o ma fo into labor ko tu wa si hospital. So kini yen o ti wa di eru si mi lokan. So mo sha nlo igbagbo kekere ti mo ni sha mo sha fi ro mo pe Olorun mo won pe ah o mo gbagbo pe ko si nkan to le se because awon eyan won advise pe you know pe kin try lati lo si ile awon alagbo so bo mo wo pe akin alagbo fe se ti Olorun o le se se bi Olorun lo. So igba ti a sha pray si pelu gbagbo sha pe Olorun a se. So mo kon sun loyin ale ojo kan mo lala because ti mo se lala mo ri pe yawo mi wa lo hospital o fe o ti wa ni labor room awon doctor wa say tin pe oyun yan pe o ma ni pe ka awon flesh e jade ni kankan. So meanwhile omi alayo awa na ma awon sister mi ti mo tele wa si church mi ba won ma fun mi lo omi alayo yen ta ba ti close ni church lo. So o wa ni pe kin ba mu omi yen wa pe ko mu ni labor room yen yen loju ala yen ni. So ti mo se wa mu lo fun. So eyan go wa so fun mi pe instead ti mo fi mu omi alayo yen lo fun this time around pe o ti ye ki mu iyawo mi lo si odo pastor church yen pe ko pray fun before this time. So ti mo se ji niyan inu mi sa dun sa pe ah so ba de pe Olorun ti le so nkan ba fun mi o daju pe Olorun ti lo na bayo ni mo sa mo wa si church pastor sa pray fun. So won so won fun wa ni bible quote pe ka de se nice pe
So asha dupe olorun pe oluwa o pa gbogbo akosile isu ni operation o pare lori e o de bi mo omo wa laye iya wa laye amen. Our dad is a fitting God that with little faith in him, he had a wife that is pregnant, and he was advised to take her for this so-called the traditional delivery homes. But to God be the glory, he believed in God, and he had a dream. In that dream, he was told to give the water to the wife, and in the same dream, he was also advised, why can't you take this, your wife, to the pastor to pray for her? And which she did. After this, God delivered the wife safely, and every evil record was what? Wipe off over her. Every evil record over your life shall be wiped off today in Jesus' name. Praise the Lord. Mo dupe lowo Olorun fun igba oko mi. Mo ko se pelu pe ni oni ti o se merin o lo seyin. Baba wa ninu Oluwa. O ni pe a pe mo gbe ko ba wa bi ba. Ko ba je bi si. Ipe Olorun so mo gbe bi si. Mo mi no sha, mo sha mi pe a mo sha mi pe Olorun mo dupe, mo dupe, mo dupe o. So ma ti wa toro ni gbe si po ti mo je. Ni last year yen ti mo gbowo ni bank yen pe owo orili se kilo po fun mi lati so to je pe lojiji lati alausa opo se pe won break salary wa yen to gba owo la ko le yen ko wa gba owo kekere to owo won ti mo wa gba ko ni ko so bi se mi to je orili wo mi ni orun go so me ko lo wa se le ni pe me ko wa je ibi se mi ko ro ga mo lo gbo ga mi tele gba yen pe awon pe ba gba yen o ni o so wo le ni pa bo se ro se pe mi ni yen pe iwo statement no ga kan fun mi wa so me ti mo se apo lo fun won bi baba wa se popo la so ro yen ipo mo gba ko ba je mi se pe oluwa ti so bi mo se lo ba ma yen bayi bi ma se se ni pe ti ma dupe lowo olorun pe oga mi ti bere ise ni ori lonu ori ni yen pe o ma ba mi so iṣẹ́ àmà dúpẹ́ lọ́wọ́ ọlọ́run so mo ṣe àti mo gbọ́ pé kọ́lọ́ bá mi sọ gbogbo gbèsè tí mo jẹ mo dúpẹ́ mo ní ọlọ́run gbogbo èyí tó wá ṣì kéde ẹ̀ ó yà mí lẹ́nu nínú omi iyì tí mo máa ń gbé lọ́lé mo máa ń fi ń wẹ̀ mo máa fi ń ṣe ó kò dẹ̀ dìjẹ́ pa mo sùn mi ti ẹ̀mọ́ pé mo ti ń sùn mo kò rí nǹkan tó rìn jáde nínú etí mi ó rìn wọ bíbí ẹ̀kẹ́ mi ló wá fẹ́ wọnú ojú mi ó kọ tají ni èmi fi ti ẹ̀mọ́ pé mo fi pé ayọ́ ni àmúṣà òpinpinlẹ̀ ni mo ń gbọ́ ibi tí mo ti sùn mí rí nǹkan mo ṣe pé mi ìmọ̀ àdúrà tí mo máa gbà so níta ni mo ilé yìí mo wá flagi pé ìgbà tí mo wà ní àìsàn ní ìbílí school ní àìsàn tí mo wà bẹ́ẹ̀ kí ni kò máa ń rìn nínú etí mi ó máa rìn jáde ó máa rìn débi orí mi wọ̀ mí ìmọ̀ kan náà mo ṣe má ti jáde báyìí màá dákẹ́ mi nílé sun ọ̀rọ̀ mi nílé fọwọ́ kan mọ̀mọ́ ṣe àmà máa rí movement yẹn níbi etí mi dé orí mi so ìgbà tí mo wá pàmò pọ̀ dúpẹ́ pé ọlọ́run pé wọ́n ọkọ̀ mi wá sọ fún mi pé nǹkan tó máa ń rìn nínú etí mi yẹn òun ni ọlọ́run ti bá mi yọ jáde nínú ẹ̀ pọ̀ mo fi ọlọ́run ti mo fi ni ọlọ́run ló. Ẹ pàtó fún Jésù náà yé wọn. Àtàwọn yóò dẹ̀ dáa tó. Amen. Our mommy is appreciating God for God did for her. As her father said, people's debt shall be paid. Her debt was paid. The debt that weighed her down. At her workplace, she has seek for help from the boss. But the boss refused. But after the pronouncement of her father and the Lord, the boss recalled her back, and she did what? Helped her. Your help will come. Yeah. And lastly, that she had these feelings in her ears. There's always a movement in her ears to her head. When she was seen in her situation since 1997, but to God be the glory, some days ago, she saw the movement that went out of her through the use of the prayer water. And this will never reoccur again in the name of Jesus. Thank you.
Be there.
ṣe. Let's rise on our feet. We want to appreciate God for giving us another day like this. Another Thursday revival hour. We always see it as an opportunity, as a privilege. For making it possible to gather together in His presence on a blessed Thursday like this. Ipe o fun wa ni ore ofe lati wa ni waju re ni ojo alabukun julo ti se ojo Thursday. It is the hand of God. Oje owo Olorun. And it's marvelous in our sight. O si je iyanu ni oju wa. It's a great thing. Oje ohun la. It's a miracle. Iyanu ni. As for man. Gege fun eniyan. It wouldn't have been possible. O le ma sese. The devil is not happy to see children of God gather together like this to fellowship with God. Inu esu o kin dun nigba ti ba ri awon omo Olorun ti won pe jopo lati ma sin Olorun lati josin niwaju Olorun. He always try his worst to make sure that gathering is not possible. O ma sa gbogbo ipa re lati ri wipe ipejopo be ko sese. But by His grace. Sugbon nipa ore ofe re. It's a covenant day with Him. O je ojo ma je mu pelu re. God said. Oluwa wipe. Our gathering together on a day like this is ordained from Him. Wipe ipejopo wa niru ojo bayi ohun lati odo re wa ni ohun ni o seto re. Is ordained by God. Ohun ni eni na ti o seto re. And you that were here this morning. Iwo ti o si wa nibi ni owuro yi. You are not here by you are here by the ordination. Nipa idasi itoni lati oke wa lo se wa nibi. That is, you are not manipulated to be here. A o ki se ayi ni ke ni a fi mu wa sibi. Truly somebody, your friends, neighbors, probably your co-worker must have invited you one time or the other. Lot it up. And you decided to make up your mind to be here. It is of God. Lot it up. O le jo ore re alabagbepo re tabi ente ijo wa ni bise ni o ti o ni o ran o ni o pe o bi pe ki o wa si bi bayi sugbon sibe sibe na lati dari Olorun ni. Many people want to take the very step you took today, but you find difficulty for one reason or the other, and why the devil hindered them. And that is why, whenever you come to a gathering like this, see it as divine ordination, that is, as a privilege, as an opportunity, and therefore, don't abuse it. Take time to really appreciate God. Ni opolopo awon eniyan ni won fe wa siru pejopo bayi sugbon ti esu di won lowo nitori idi eyi pe a fori anfani lati wa niru pejopo bayi o je toni lati odo Olorun nitori idi eyi o gbodo wa aye lati fi more han si Olorun. Praise the Lord. Hallelujah.
Because I want to tell you this. Mo fe fi eleyi, mo fe so le di mimo fun o. Whether you believe it or not. Boya o gbagbo abi o gbagbo. God has a divine purpose for your life. Oluwa ni ete pataki fun aye re. You're coming here today. Iwa sibi re loni. Is divine. O je lati oke wa. And God has a purpose for it. Oluwa si ni ete fun. And what is it? Ki wa ni? To do you good. Lati se o ni rere. Because we don't want anybody to have a wrong orientation that maybe somebody brought me here or we come to and see one man of God, one pastor or prophet. No, there is nothing like that. It is God. You have come to meet with your Creator and it's bound to meet with you. Ah, fe keni keni ko ni eroji to lo di wipe ah enikan lo mu mi wa o si fe ki wa ran se olorun ni sugbon ni lokan re ki o mo daju wipe olorun ni eni na ti o wa ri onu oni eleda re ti o si wa ba. Praise the Lord. Hallelujah. Our time is far spent. Akoko wa ti lo. We have spent much time listening to testimonies. A ti lo opolopo akoko lati ma teti si eri. Though we have been trying to correct many of our brethren that they should treat, that it should please try as much as possible to summarize their testimony and don't go into unnecessary details. And this will to delay us because we have covenanted with God that we should not exceed 10 a.m. And it's almost 10 now. And please, next time, try to be obedient. And this morning, if we see it as a privilege, if we see it as a divine ordination, that is, God has brought you here today and to do and purposely to do you good, begin to appreciate Him. Begin to thank Him. Let's appreciate Him. Let's appreciate Him. Let's thank God. Let us go. Yes. Thank you, Jesus. Yes, Oshé. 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 Aha. Rakuri kaseiri kahor kapor kashida ba. Rakuri kaseiri kusoko bakar kashida ba usida ba. Rakuri kaseiri kataba. Aha. Thank you, Holy Ghost. Eh, Mimi Moshe. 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 Aha. Beni. Rakuri kasairi kasida ba. Rakuri kapuri kasida. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Moshe. Thank you, Jesus. Yes, Moshe. Thank you, Jesus. Jesus, Oshé. Aha. Benny. Rakuri kasiri kasiri aba. Rakuri kasiri. In Jesus' name we pray. Amen. As I was moving around, Bi Moshé loka akiri. When I get to a place where the mothers used to sit down, I mean, there are those that are nothing, their baby used to sit down. Nigbati mo de ibi ti awon lomo ati awon lomo wa. The Spirit of God said, stop. Emi Olorun so pe duro. They have to obey. Mo si ni lati gboran si. Among the mothers here, laarin awon obi ni bi, there is somebody enikan which the devil want her to weep over her child. She won't fake your suck under your mare. Within the next few days. This will just happen like that. I can shell a Benny. And she will lose the baby. I can walk by that woman now. I cancel it in the name of Jesus. Amen. Amen. There is somebody from Surulere. Enikan wa nbi to wa lati ilu Surulere. She had just started coming. O sese bere si ni wa ni. I cannot recognize her. Mi o le daru fe ni be mo. And I'm not interested in knowing the person. Mi o ti e fe mo ru eni be.
So the devil wants to cause the person to have an accident. I can't see it in Jesus' name. Amen. There is somebody. I don't know her. But the Lord is giving description of the person. The person left the deeper life. To join mountain of fire. La darapo mo mountain of fire. And the person is here now. Eni e wa nibi lowo lowo yi. And she has come from a far place. O si wa lati ona to jin. Far place. Ona to jin. From a long distance. O je ona ti o ji rere. Okay. I don't know you. Mi o mo. But you will not weep. Oh, I say you will not weep in the name of Jesus. And make me to understand that she is very fervent. Oh, Jacob, the more for me, and you know, Jaffa. Very fervent. Oh, Jaffa. Rather, for you to die. The Lord will increase your anointing in the name of Jesus. Who is like? Who is like unto thee? Aha. Glorious in holiness, la forca feri con te. Glorious in holiness.
15:26. And said, if you diligently heed the word of the Lord your God and do what is right in his sight, give ear to his commandments and keep all his statutes, I will put none of this disease upon you, which I have brought upon the Egyptian, for I am the Lord that healeth thee. O si wi pe bi iwo ba feti sile gidigidi si ohun Oluwa Olorun re ti o ba si se yi ti o to ni oju re ti iwo ba si feti si ofin re ti iwo ba si pa gbogbo ase re mo emi ki yo si fi okan ninu arun won ni ti mo mu wa sara awon ara Egypt si o lara nitori emi ni Oluwa ti o mu o lara da. If you are not born again, ti o ba ti di atunbi, and you are here for miracle, ti o wa nibi fun yanu, please don't waste your time. Moro, ma se fi akoko re sofo. Give your life to Christ right now. Fi aye re fun Jesus lowo lowo yi. There are some people they just come to the church. Awon mi wa se pe won kan wa sinu ile ijosin. Wasting the time of the ministers of God. Wa ma fi akoko ranse Olorun sofo. Narrating story for hours. Wa bere ti ni ma ka itan fun opolopo. Say, I have this challenges, I have this and they say, where do you fellowship? Wa so pe mo ni penija yi te ba bi won pe nbole tin josin. Emi o sara yin. I'm not among you, I'm not of you. Mo ni ese temi nse. I have my own religion. Mo gbo pe iyanu nsele nbi lemi na wa. I only heard that there's miracle that is going on here, and that is why I come. Are you to give them condition? Mo ma so fun won pe mo ma fi amuye sile fun won. Say, look. Pe wo. Whatever you are. Ohunkohun ti o ba je. You need to give your life to Christ. O nilo lati fi aye re fun Jesus. That is the condition for receiving miracle. Ohun ni amuye lati gba iyanu. And I don't compromise with this. Emi ki pa jeke pelu eleyi. By the grace of God, nipasẹ ori ofe Olorun, I minister to many Muslims, what they call it, herbalists, unbelievers, and they receive their miracle. But I always tell them, say, look, if you don't give your life to Christ, you may lose this miracle. If at all you don't lose it, if you happen to die, you will go to hell. But if you have been going to places where they don't tell you the truth, just emphasize on miracle, selling miracle. If somebody can give us 100,000, somebody can give us so amount of money, and you will receive. Oh, praise the Lord. Hallelujah. It's good to give to God. O dara lati fi fun Olorun tori pe mo ti bo opolopo awon eniyan soro awon to je lesin keji awon babalawo ti ma ti so fun won pe lotito ile gba iyanu sugbon eni lo lati ri pe e fi aye yin fun Jesu bi pe tori pe opolopo won ma n lo si kakiri won a so fun won pe ni bi to ba lo pe ah te ba fe gba iyanu o e moye bae bae wa o dara lati fi fun Olorun lotito. Is biblical. O bibeli fi di re mule. But you cannot buy miracle. Sugbon o le ra iyanu. It's free. Not of any from God. Lati odo Olorun. And he doesn't expect ministers of the gospel to say miracle. Ko si fa aye gba awon iranse Olorun bi pe ki won ma ta iyanu. For any ministers of God to say miracle is a curse. Fun iranse Olorun ki iranse Olorun to ba n ta iyanu egun ni fun re ni be. Let them hear this. E je ki won gbo eleyi. When you emphasize on money as a minister of gospel, you are in problem. Ti o ba je iranse Olorun ti o wa ye pe lori owo gan ni o gbe oro re le lori your ministry. Ise iranse re. You make a merchandise your ministry. O fi se jeun. Ha, you are in problem. O wa ninu isoro. And I want you to repent. Mo fe ki o ronu kuwada. For your own good. Fun iserere re ni. I'm telling you the truth. Mo so ti toro fun o. It's the scriptural truth. O ti toro ti o fese mule ninu bibeli ni eyi. Stop from today. Da duro lati oni lo. Emphasize on salvation of souls. Fi ese mule lori igbala okan. Emphasize on the things of the kingdom. Tenumo ohun ijoba orun. That no matter what God may do for them, bi pe ko si orun ni ko ohun ti Oluwa le se fun won. They must prepare for the second coming of Christ. Won gbodo pese ara won sile fun ipadabo Jesu ni ekeji. Otherwise, lai si eyi. Oh, God, you may be damned on the last day. It is always important to tell them the truth, the whole truth, and nothing but the truth. O se pataki lati so fun awon eniyan otito ti ko to je ponbele. This morning, ni owuro yi, you are here. O wa nibi.
and you are not born again. Oh, see, dear, to be. You are looking for a husband. Oh, wow. What type of husband are you looking for? You look for one gone. A non-believer like yourself. I like that. What be ready? God has no time for such. Oh, no, I could react if we lay. For you to have a good husband, you need to give your life to Christ and be born again. For a lot in your career, or both of you, definitely just to see what to be. Then he will give you a husband after his own heart, a man after his own heart. He will take care of you and prepare you for heaven. And on the last day, you will reign with Christ in heaven. Yo, wa fun ni oko rere, eni bi oko re. To je pe yin mejeji, e je wa papo. E jo joba ni ikeyin pelu Christi. So people just they will say, give me some list of names. Awon mi akan wa, won wa ko ruko repete, won fun mi. They say 6-7 names. Me oruko mefa meje, mejo. You have Samson. Samson wa nbe. You have Daniel. Daniel wa nbe. Then Tajudeen. Tajudeen na wa nbe. Suraju and so I just look at them. So, ma come out with money. I say, where do you fellowship? Ah, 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 if you ask of me as a man, ah, ah, that man knows me very well. Okay, tabura na, ami o wo nbe. Taboras Mante, you cannot find me wanting. You better give your life to Christ. Oh, Jack, you are here for Jesus. And stop begging for prayer, for prayers. Ki o ye lo ma bebe fun adura kiri. Repent this morning. Ronuku wa da loni. And the Lord will do you good. Oluwa yo si se oni rere. Amen. Amen. Look at, let's come up again. Let's look and look at the passage again. E je ki a se agbeyewo ese Bible yi lekan si. Exodus 15:26. And said, if you diligently heed the word, the voice of the Lord your God, and do what is right in his sight, give ear to his commandments, and keep all his statutes. Yes, ma'am. O si bi pe bi wo ba fetin sile gidigidi si owo Oluwa Olorun re ti o ba si se yi ti o to ni oju re ti wo ba si fetin si ofin re ti wo si ba ti wo ba si pa gbogbo ase re mo. Praise the Lord. Hallelujah. What does that mean? Ki leleyi tumo si? Which means o tumo si bi pe there is condition for this miracle from him. Awon amuye kan wa ki yan to le gba iyanu ni owo re. If you fulfill the condition. Ti o ba ti mu awon amuye yi ti o ti buwa si muse. You may not receive the miracle. O le ma gba iyanu. If at all, for one reason or the other, God is mercy interfere concerning your life and give you the miracle, you may not be able to sustain it. The devil will steal it from you because he will accuse you. Say, you are not among them, you are a thief. What are you doing here? You are not born again, you are not giving your life to Christ, and he will just snatch it, and that is the end. Then you begin to say, that prophet itself. I don't know. Not the power of God, though. That's why. When I was in the church, look at myself. I received my miracle. This and that. But now, I don't do that. Maybe it's not power of God. At times, immediately you start off the church premises, he's already waiting for you. Oh, sin do dio. It's a man, where are you coming from? You're coming from the church. Oh, but let's let just. But you are not among them now. Oh, si lara won. Oh yeah, give me. Oh yeah, for me ni koto gba. And that's the end. Okun re ni eleyi. I'm telling you the truth. Mo so ti toro na fun o. That's why some people have been coming day in day out and yet no testimony. Is it the fault of God? No, our God is a God of mercy. But at the same time, he cannot compromise with the standard of his word. Praise the Lord. Are you ready to obey his voice this morning? In Joshua 30, and what is his voice?
His voice says, Ohun re wipe, Son, Omo, Daughter, Omobirin mi, Give me thy heart. Fi okan re fun mi. Are you ready? Ijo setan bi. Rise on your feet. Dide lori ese re. Say, Lord, Pe Oluwa, I'm ready. Mo setan. To give my totality unto you. Lati jowo n gbogbo fun o. We have adulterers in our midst. A ni awon lagbere laarin wa. We have fornicators in our midst. A ni awon panshaga be. We have smokers in our midst. A ni awon to muti to musiga. We are not here to embarrass anybody. A o wa sibi lati doju ti enikeni. Otherwise, we can just pull, drag you out and begin to confess, and God will say, begin to confess your sin. Lai si eyi a le mo jade ke mo si bale o ko si bere si to fun pe ko ma je wa awon ise to ti se. But we are not here to embarrass anybody. A wa nibi lati doju ti enikeni. God loves you. Oluwa feran re. And he cares so much. O si toju re. The Bible says, Bibeli wipe, cast your care upon him for he cares for you. Fi gbogbo aniyan re, ko gbogbo aniyan re le Olorun lowo tori ko toju re. He is so much concerned with our situation. O ko ohun ta nla koja o kon Olorun. His word says, Oro re wipe, the seed of Jacob shall not seek me in vain. O ni iru awon omo Jacob won ki yo wa mi lasan. Which means, ele to tumo si wipe, it's not the will of God that you come here probably from far away places and go back home empty handed. No. Yi se fe Olorun fun o lati wa lati ona jijin rere ki owo tun wa lo le lai mu kokan lo. Say, Lord, so fun Oluwa, I'm ready for you. Mo setan fun o. I'm ready to fulfill the condition. Mo setan lati mu gbogbo awon amuye yi se. I am ready to obey your word. Mo setan lati gboro si oro re. Call upon him right now. Ke pe lowo lowo yi. And the Lord will surprise you. Oluwa yo si ya o lenu. I can assure you. Mo le fi da o loju. He will fill your mouth with testimony. Because this day is your day of testimony. This month is a month of testimony. You want to fill your mouth with wonderful and fascinating testimony concerning the goodness of God in your life, in your family, in your ministry, in your business, in every facet of your life. O fe kun enu re pelu awon eri lori aye re lori dile re ni gbogbo ona re awon eri iyanu nla. Ah, he want to heal you. O fe wo osan. He want to set you free. O fe da oni do fe tu. From every yoke of bondage. Lati owo ide gbogbo. Today is your day of testimony. Oni jojo eri re. Call upon him right now. Ke pe lowo lowo yi. Say, Lord, I am ready. Oluwa mo setan. I am ready to hearken to your voice. Mo setan lati teti si ohun re. I don't want the devil to shoot me today. Mi o be kesi ko re mi je loni. Enough is enough. O to ge Oluwa. I'm ready, Lord. Mo setan Oluwa. Call upon him. Kepe. His word says, Oro re wipe, call upon me. Kepe mi. And I will answer thee. Emi yo da Olorun. And show thee great and mighty things which thou knowest not. Emi yo si fi ohun la lagbara ti eyin ko mo bi han yin. His word says, Oro re wipe, call unto me. E kepe mi. In the day of trouble. Ni ojo ipoju. And I shall deliver you. Emi yo si dayin sile. And you shall glorify me. Eyin yo si fi ogo fun mi. Ah, ah, that is his word. Oro re ni eleyi. He said, ask. Only bear. And he shall receive. Eyin yo si ri gba. Seek, he shall find. Ewa eyin yo si ri. Ah, now I shall be open unto you. E kon lekun, emi yo si si fun yin. And he that asketh receiveth. Awon ti o n bere ri gba. Oh yes. Beeni. He is here this morning. O wa nibi ni owuro yi. To hear our prayers. Lati gbo ohun adura ebi adura wa. Because he is a prayer answering God. Tori pe ojo Olorun to ma n gbo ohun adura. Oh yes. Beeni. Thank you, Jesus. Jesu ose. Thank you, Jesus. Jesu ose. Thank you, Jesus. Jesu ose. Orikase. The Bible says, God heareth no sinners. Bíbélì wípé Olúwa kì í gbọ́ wọ ẹlẹ́ṣẹ̀. Ah, Beeni. But those that are ready to give their life to Christ to repent from their to repent from every known sin in their life, he will answer them. He will grant the desire of their heart. Àwọn tí ó bá ṣetán láti gbọ́ wọn Ọlọ́run láti ronú kú padà, Olúwa yóò fi ẹ̀bẹ̀ ọkàn wọn, yóò fi fún wọn. Bẹ́ẹ̀ni. Rakuri kasiri kasidaba. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. You have started to receive your miracle already. O ti bẹ̀rẹ̀ sí ní gba ìyanu rẹ lọ́wọ́lọ́wọ́ yìí o. You have started to receive your miracle already. O ti ń gba ìyanu rẹ báyìí. Oh, you have started to receive your miracle already. O ti ń gba ìyanu rẹ lọ́wọ́lọ́wọ́. Miracles are being wrought in your life right now. A ti ń ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ. Miracles are being wrought in your life right now. Ìyanu ti ń ṣẹlẹ̀ nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Spectacular miracles. Àwọn ìyanu ńlá. Spectacular miracles. Àwọn ìyanu tó yàtọ̀. Spectacular miracles. Àwọn àkànṣe ìyanu. Spectacular miracles. Àwọn àkànṣe ìyanu. Bẹ́ẹ̀ni. Thank you, Holy Ghost. Ẹ̀mí mo ṣe. Thank you, Holy Ghost. Ẹ̀mí mo ṣe. Bẹ́ẹ̀ni. Rakuri kasiri kahori kapori kasidaba. Ereke puri kasiri kasidaba.
The Bible says obedience is better than sacrifice. And to hearken to the voice of God and fat of rams. If ye be willing and obedient, ye shall eat the good of the land. That is the condition for us to receive your miracle. And the condition for answering prayers. Oh yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. Raise up your right hand. Be a what to rest, okay. Begin to wave it on the Lord. Be a cinema, juicy, for the answered prayer. Because he has granted your request. He has answered your prayer. And you will come back to share your testimony. Say thank you, Jesus. Say thank you, Jesus. And whatever you could not even begin to do right now. Anything you could not even begin to do it. Anything at all. I can assure you. Anything you could not do before. Begin to do right now. Say thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Miracles are being wrought in our life right now. Spectacular miracles. Spectacular miracles. Spectacular miracles. Anything you could not even begin to do it. Anything. Thank you, Holy Ghost. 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 Oh yes. Oh yes. Oh yes. That pain in the ankle of somebody is already gone. There is somebody feeling serious pain around the ankle. You have you have seen your healing right now. Oh yes, thank you, Jesus. A lot of miracle is taking place right now. Deliverance is taking place right now. Anything you could not ever begin to do it. I'm ready. You receive your healing. Or deliverance. Or something came out of your body. Just rush to the front right now. Thank you, Jesus. Don't waste time at all. Oh yes. Because today is a day of wonders. A day of miracle. Spectacular testimony. Anything you could not even begin to do right now. In prayer, you see your healing or deliverance, just rush to the front. Don't delay, don't waste time. Holy Ghost. Some people are receiving impartation right now. Some ministers of God are receiving special impartation right now. Thank you, Jesus. Thank you, Jesus. Please don't delay. Oh yes. The Lord is perfecting their miracle right now. The Lord is perfecting the miracle right now.
perfecting their healing right now. Perfecting their deliverance right now. Perfecting his miraculous works in their life right now. Thank you, Holy Ghost. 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 Rakurika Sirika Sidaba. Orika Sirika. In Jesus' name we pray. Amen. In this assembly, ni ori oke yi, God will always share his mind with us from time to time concerning what he has for us. Oluwa ma npe oko re pelu wa ni gbogbo igba lati igba de igba nipa ohun ti o ba ni fun wa. For this time this month. Fun apere bi osu yi. He has declared this month as a month of glorification in the life of his children. O ti pase wi pe osu yi je osu iselogo ninu aye awon omo ohun. I don't know whether you are ready for that. Mi o mo boya se tan fun eleyi. Open your eyes. La oju re. Do you want God to glorify himself in your life? Ijo fe ki Olorun ko se rare logo ninu aye re bi. In your family? Ninu ebi re. In your ministry? Ninu ise ranse re. In your work? Ninu bi ise re. In your business? Ninu okowo re. In your career? Ninu in every facet of your life? Ni gbogbo ona aye re. Pardon? Be ni abi be ko. Oh, you don't even believe. Abi o ti e gbagbo. Pardon? Open your eyes. La oju re. I want to demonstrate the power of God in your presence right now. Mo fe fi agbara Olorun si ojuse ni oloju re bayi. Rakuri kasiri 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 bakoba. Uri kasiri ka horo ka boba sidaba. Immediately I lift up my hand. Gele ti mo ba gbe owo mi soke. The glory of God will descend on you. Ogun Olorun yo bale o. And you will know that the Lord is God. Wa wa mo pe Olorun ni Olorun. Open your eyes. La oju re. Orika porika sirika sidaba. Aha. Benny. Orika sairika horika porika sidaba. Ereke purika sirika sidaba. Ereke purika sirika sidaba. Aha. Aha. Benny. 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 Aha. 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 Orika sairika hoba korika sidaba. I declare the glory of God upon your life in the name of Jesus. Aha. Orika sairika horika porika sidaba. Aha. Receive divine lifting in the name of Jesus. The Lord will begin to make a way for you. We are bound to be no way in the name of Jesus. The Lord will begin to fight your battle on your behalf in a new dimension in the name of Jesus. Receive your loss, whatever the enemy has stolen from you. Receive your loss virtue in the name of Jesus. Receive your stolen blessing in the name of Jesus. Begin to recover your loss virtue in the name of Jesus. I restore your last destiny in the name of Jesus. Aha. Benny.
Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. Orika porika sairi gebe. Today is your day of restoration. Ìdá dé méjì. O nínú ẹjọ́ ìmúpadàbọ̀ sí kò rẹ ní orúkọ Jésù. You will begin to witness multiple multiplication in every facet of your life. Ìdá dé méjì. Orika sirika sidaba. You are well favored in the name of Jesus. You are highly favored in the name of Jesus. I say you are richly blessed in the name of Jesus. Aha. Benny. Thank you, Jesus. Yes, Oshé. Orika sirika sidaba. Shiriko soko bo sidaba. Lakupa korika shirika sidaba. Ereke purika shirika sidaba. Amen. Amen. Father, in the name of Jesus. Our Father, in the name of Jesus. You are a covenant keeping God. And you have said it several times, and you are still saying it, that whosoever come unto you, you shall in no wise cast away. We thank you because you have not cast us away. You have proved that we are your children. We are your property. You are our brother. You are our father. You are our sister. You are all in all to us. And you care so much for us. We appreciate you, Lord. We adore you, Father. Receive all our praises in the name of Jesus. We regard it a great thing that you have never left a day without visiting us. And for this wonderful visitation this morning, accept our praises again in the name of Jesus. All these miracles, let them remain permanent with us in the name of Jesus. The power to live for you and for you alone. Grant unto every one of us in the name of Jesus. Thank you, Father. Thank you for the vessel of honor that you have used this day. Lord, continue to preserve, to protect him in the name of Jesus. And as many as are saved today, let their names be written in the books of life in the name of Jesus. The power not to go back into the world, to sin again, grant unto them in the name of Jesus. Next week, we are coming back. If you do tarry to give testimony, thank you, blessed Father. Glory be unto you. In Jesus' precious name, we are praying. Clap for Jesus. Clap for Jesus.